Gbogbo ọmọ Olúyọ̀lé pátá ẹ máa bọ̀ lọ́dọ̀ mi, mo fẹ́ kílé bàbá tó bí yín lọ́mọ Olúyọ̀lé ọmọ Àjùrọ̀sùn. Ìbàdàn ò ní bá ní ṣọ̀rẹ́ àìní bá ní lọ sójú ogun, ìjà gboro níjà gbogbo ẹ̀yin Ìbàdàn. Ọmọ Olúyọ̀lé ọmọ Àjùrọ̀sùn máa jẹ̀gbín-jẹ̀kára wọn máa fi kára wọn fọ́rí mu Ìbàdàn mọ́jàmọ́jà. Bàbá yẹn àfikà àwájú lẹ́wọ́ ọmọ bá sọ̀wọ́n àgbàlagbà oyè. Ọmọ òkè kan tí ń bẹ nípẹ̀kun òpópó ilé Ìbàdàn ìlú Òjò, ìlú Àjàyí, ìlú Ògúnmọ́lá, ìlú Ìbíkúnlé Olódògbò kẹrìrì lójú ogun ọ̀wọ̀ kẹ̀ǹbẹ̀rẹ̀ bí ìjà. Àgbàlá Ìbíkúnlé jòkó bàbá ẹlòmíì lọ. Ẹ̀yin lọmọ Ìbàdàn tó mèsì ọ̀rọ̀. Nílé Olúyọ̀lé nílé ọmọ àjẹ̀gbíjẹ̀ka ọmọ arégún sì máa délé ọkọ̀ ògbé ni wọ́n ará odò Ògbólúkẹ́. Sọ́bọ́yọ̀ké ni wọ́n máa rí kéèyàn gbọ̀ngàn òjò láàrú mi wẹ̀ ní àróló. Òní mi òjò ọmọ àróló owó ọlá mi òjò mo yá dọ́gbọ́n yọké òjò jẹ́ kí n rágọ̀ bí ejò mọ́. Èjìdá tó òjò rá ọ̀sẹ̀ jẹ́ kí n àgọ̀ gbèròdè ọmọ ní kéyì ọba òróró tí ń bẹ lọ́nà tẹ̀sà. Ọmọ ọ̀rẹ́ pa mí ọ̀rẹ́ là mí ọ̀rẹ́ ní ń gbégbá yùn lájà. Mo rí kété mo gbégbá owó mo gbégbá ọmọ mo gbégbá àbúrò jù níjọ́sí. Ọmọ mákẹ́fẹ́ òjò tọ́ya ẹ má ṣe gbé mi fọ́ọ̀yà kọ̀ọ̀gùn kan gbẹ̀yìn òjò tó sá. Ẹ má ṣe gbé mi fòòsà láwẹ̀ ike mi fẹ́ dì kí àrámọ̀ sí ọmọ ní kí ẹ̀yìn gẹ̀dẹ̀. Eégún di mẹ́fà pín ilé èmi ní ṣètòbí ò máa wo pàràká ló di mẹ́fà nígbàlẹ̀. Kí ní ṣètòbí ò máa wo ẹ̀gún di mẹ́fà mo ló gbó ẹ̀wà ṣègúngún bó ti lù ká mi lára bí àjèrè. Ẹ̀kùlé ògbín ní ìgbàlẹ̀ ó ti gbóró sẹ̀ ó ti gbàlẹ̀ sẹ̀. Eégún tó bá ti gbòòrò sẹ̀ àsọ̀rẹ́ ajẹ́kìkì aṣọ láǹpọ̀npọ̀n. Èyí tó bá ti lọ ti ìgbàlẹ̀sẹ̀ ajẹ́kìkì aṣọ ẹ̀sà ògbọ́n ará odò Ògbólúkẹ́. N ò ní fọkọ́ kanlẹ̀ nígbàlẹ̀. Bẹ́ẹ̀ èèyàn kan bá fọkọ́ kanlẹ̀ nígbàlẹ̀ ó sábà bá rẹ lọ́kọ́. Ṣé bẹ́ẹ̀ ò ní fọkọ́ kan bàbá ẹ̀yìn ẹ̀sà ògbọ́n ará odò Ògbólúkẹ́. Ọmọ arégún sì máa dé ní ọkọ̀ wọ́n ní ìbàdé láàrólò àrólò. Ìbàdélé àrólò ìbàdélé àrólò òjò ló rọ̀ tí ò dá òun ìbàdélé àrólò. Ọmọ òkè Ìbàdàn o ọmọ òkè Ìbàdàn ọmọ òkè Ìbàdàn o ọmọ òkè Ìbàdàn ta ni owó lẹ́mí dèmí o ọmọ òkè Ìbàdàn.